yon fi alimon a beke mo fe lo ka deni kale o. Oba wa o, oba wa ke gbo ke tan, ade pe lori bata pe lese o, e se oba je ko pe, ayo fe ori to ma dade o ni shahide o, orun to ma le jigba ileke ko ni shahilo o, ohun olohun ko ni, ko ni shahise, mo ko ba wa kabiyesi o, ilufemi loye kabiyesi, ke gbo ke tan. Kabiyesi oba wa ilufemi loye oba re kigba ti e tu wa lara ka ma se ka ba mo pa ni e loba kabiyesi oba wa ilufemi loye oba re kigba ti e tu wa lara ka ma se ka ba mo pa ni e loba mi mo folohun oba nla alade nla mi mo folohun oba nla kabiyesi ko se ni to e oba to tobi yaro oba nla ti foba je to n gbadọ balẹ oba to n po ba laise lati le palu laise kilu gbọ kilu si gba asapelenu oba wa kabiyesi oba wa ilufemi loye oba ni igba ti e tun wa lara ka ma se ka ba mu pa ni oba ayo fi alimo abeke ma fo mi ko ba wa oba ti wa ori lo yan e o eyan kokan aseda lo yan e o eni kokan tori o to ni ko oba Afolabi Ghandi Olaoye Soun tutu Ogbomoso igba yin tun wa lara asiko yin ko san teru tomo kabiyesi oba wa ilufemi loye oba ilufemi loye oba sekere ni joba sekere ni ojo sekere sekere lo banjo Afolabi didi ojo sekere sekere lo banjo ara e ba mi wi folugbon palade lade yen ani ke ba mi wi folugbon o palade lade eni to to si lagbade fun Afolabi ye lo eni to ye loye lo wa loye o Afolabi ye lo ba o ye lo ba wa layi oye lo ba tegun ko ilufe loye ma jaye ori e lo a n se ti e o lomode la gba e ku ayo Ogbomoso a ku ayo larugo lomidan a ku ayo Ogbomoso a ku ayo lokunrin lobinrin a ku ayo Ogbomoso a ku ayo lonile lalejo a ku ayo Ogbomoso a ku ayo gbogbo Olaoye a ku ayo Ogbomoso a ku ayo idile mararun a ku ayo Ogbomoso a ku ayo eje a ma joka ma yo Ogbomoso a ku ayo igbo ba wa tu wa lara o Ogbomoso a ku ayo apo orire a ku ayo Ogbomoso a ku ayo ma kiyere le re o oba Afolabi Ghandi Olaoye iwo lomo Olaoye oru mo gege omo kelebe ari agba loye bi ogede eyin lomo arubo kija ose ija ose be lo osimi eboru ki gba ti yin tu wa lara o ka nde pe lori ki bata pe lese o e se oba je ko pe to raro ba n fi lo ba n pa o mi o je roba fi adenu oko asimi o adenu oko asimi adenu oko asimi o adenu oko asimi ogun oja ja kojo gbomoso adenu oko asimi asimi o adenu oko asimi o asimi adenu oko gbogbo gbomoso ati simi ogun oja ja kojo gbomoso o le jo gbomoso laye laye o asimi alante re o.
shadura for bao. Kiba tu wa lara o. Kabo yubi were. Kago to wa bosu. Ema kwe koshe. Ema kwe koshe o. Ode roko ode kweron. Eron ki lo de kwa. Ode kweron o wawa. Owo ko wawa wale. Iwe ko wawa wale. Ifo kon ba le ti de o. Ode roko ode kweron. Eron ki lo de kwa. Ode kweron o kete. Iku kore wa kete. Karu kore wa kete. Nigba to oba wa. Oba Afolabi Ghandi Olaoye. E ma pe ko se o.